Eu me liberei, engenheiro agroflorestal engenheiro. Omni se di ogan lita we kan egilile ngbo omo egi gbigbi lita le ogigi gale logoji ya e pele kolina ibi an gbo e ton a ti pade ipade a ti o ko aji ko ji pade pa ba ipon ai pade a ti oji a ni aka fu eko ndende a ti ji won si mo me omo gbe an e a pele ti soja e cheun lita egi omo egi ko bo utan niyan ka kẹgbẹ lọ yìí òyìnbó pèlè pépiníyẹ hàn á pàdé jèló tí a ṣègùn yìí à pèlè patage experience tí à ń gbé bẹ́ẹ̀ ń gbọ̀ gan gbọ̀dán ìpàdé yìí ni à wí tó ó mú fọ mí ọmọ ẹgbẹ́ hàn ó kó kọmínú mẹ́fà yìí wà létálẹ̀ òkè ìgbà lé lógójì hàn kó kéré lìdá sábẹ̀ tí à ṣiṣẹ́ létà ń wo igi púpọ̀ igi tí yẹ́ tí lóyìnbó wá fún nìyàn rè tí pàtàkì yọ egi tua ebi yon ye akpeli espresso toto nan ye yegi tale akpikpi papa odo ngbo ahiyan egi ojoji chojoji omri an wa choji ebanu ton a chiche ta egi yon patapata chi a mong rima feni choji ninu iche a chileko egi eni a ko gwinyanju chi a ko murale an ko atan loni a ṣiṣẹ́ táwọn èèyàn bẹ̀ lídàá sábẹ̀ líje ló tí ọmọgbẹ́ wa yìí àpèlérí bẹ̀ ọ́ yáa ṣe tán à fún ọ léèwé àpèlérí jẹ́rìí kékeré kan yìí ó kó mú sáàdìyẹ bẹ̀ ní ǹdẹ́ǹdẹ́ àgbé gbogbo ẹ̀kọ́ yẹ ṣàgbẹ̀kọ́ lítàwọn yìí àwíyé nìyàn bá wọ́n kàn jẹ́ lọ kéréhùn bẹ́ẹ̀ jẹ́ ló ṣì mọ̀ yọ ṣàlàyé fíyín fẹ̀ ní àṣẹ ti dàá chùwẹ̀ ibà tó ṣe ìjà yájí ǹgà kò tọ́bọ̀ fún egilile tọdọ nílò a ti múrẹ̀ tán kpóò sí àkàjúrè àárẹ̀ gbìyànjú kan níta àwọn igi kan yáà pèlè ẹmí ẹmí wa ló níyàn iṣẹ́ ẹmí á ṣe ọ̀pọ̀ àwọ̀ nínú bọ́nà jí òyìnbó àní famasi òyìnbó ń wí wíní wíní ewé òyìnbó wọn púpọ̀ ló wà lóní iṣẹ́ ẹmí á ṣe òmìnir ṣẹwà ṣojí tu wa lé dalẹ̀ mú wa ẹ̀dá ṣá ṣojí ẹmí ẹ ṣe tí bójúji àwò òpópó ẹ̀rẹ̀ egungun ẹ̀rẹ̀ nùmí èso ẹ̀ nùmí nǹkan á ṣiṣẹ́ tán àárẹ̀ gbìyànjú kẹ́ bá ẹmi bójú àlẹ́ o ẹ kó ṣọdún iye bí yọ àárẹ̀ o ọgbọ́n yìí akáfẹ́ ní ká mú pé o tí bójú à pé bá mọ́ngọ̀ à pé mọ́ngọ̀ yìí nìyẹn ni yọ ọdún kó mú bùbọ̀ tán à gbìyànjú táwọn yìí nìyẹn pó à mú ṣe kéré tán létà ìwé ìjẹ́rìí hàn à mú sáàdì ẹ̀fẹ̀ ní ọmọgbẹ́ wa yìí wà hàn ṣàgbọ́ àgbọ́gẹ́ báwọn yìí nìyẹn jẹ lọ à fún ọ lé ìwé ìjẹ́rìí lídàá sábẹ̀ tán igi ọ jí ohun pàtàkì tí òrukuru yàá múlá ogun yìí ṣàyé yọ bójú jẹ́ kì í wà lọ ni bójú jẹ́ ọ̀nà èjì dàdá wọn mọ́ yìí ríran sí táwọn ayé odé tètè rí hàn akárímọ̀fẹ̀ ní òrukuru ojú òrùn tún yàá ràn ṣàyé wọn kò pọ̀ tó bẹ́ẹ̀ tètè tán wà pèlè ná ìra àwọn fẹ̀ ní ó ẹni ṣeré yìí ànẹ́gbẹ́ yìí ìjọba kò lọ sí ní tí wàá ṣiṣẹ́ mẹ́rí nùmí kankan igi kò tọ́ ṣe kó jí káyìí dèpọ̀ ṣe ká bẹ́ẹ̀ lídò tí yàn kó lé igi yàn kó lé igi ìṣẹ́pọ́n fọ́rẹ́ fọ́rẹ́ sí yàn ibi ilé wọn wà nùmí wọn ká tún yé jí président départemental yìí àṣẹgbẹ́ yìí nìyàn bẹ́ẹ̀ rí ni láago yàá lẹ̀ kó wọ àyẹ́kúrẹ́ wo tó báyìí tí yàn kó rí igi lílẹ̀ yìí yóò sàn àyẹ́kúkẹ́ wo kó wọ́ níbi èlílẹ̀ sí bójójì kànjábádé àyẹ́fù ilẹ̀ kọ́ lé táyẹ̀ ibi yọ bójójì wo bá ilẹ̀ ẹ ṣe sí yọ bá wọ́n wà sí yọ igi àròpàá yìí ni ẹ̀yọ lẹ́ líbẹ̀ tí kò sàn fẹ́ tán iṣẹ́ yìí àyàn ti tàwọn ni tán àbẹ́ ọmọ olúwọ̀n fẹ́ ní àákómúra tí bá wọ́n wà sí tí òyìnbó ẹ pè é lé variation climatique yìí àdóyà fún nìyàn àákómúra tí àákójúọlẹ́ bọ̀ tí òyìnbó ẹ ní mesure d'atténuation donc àákó rẹ̀ bọ̀ òde bí kò jí bẹ́ẹ̀ ìbàálẹ̀ kó wọ àátàkó tíwájú mẹ́ ń fo ọ̀nìlẹ̀ jẹ́ ìró bójú jí àwọ̀ mú tó jẹ́ ọlọlé ilé ibi ìdí tẹ́ fọrẹ sí ìkànjá yọ wà lítálẹ̀ òkè bí kò tí tálẹ̀ òkè dodo líkútọ́ ni ìwà rẹ̀ tó jẹ́ lọlé ìdráfọ̀ ṣé na àwọ̀ ààrẹ yìí bẹ́ẹ̀ yẹn jí président départemental pépinériste
kolina akari oni pache fun roboise akasa de nfin ekeji o bi o to ri mu e oni kolini bi cho jije forest yan cha o ti che bi o cho to ri ti o che ni a o president departmental oni pache fun egilile akapere kon fin leyin be o bojo ko ja oku ti e ko mu pe mi ti ko so ni yo a ni mero mu ikan whatsapp oji 97 40 12 72 ekeji 97 40 12 72 ekeji oji 95 13 30 22 donc oji yan ko ja ya waya ibi aka o pe ngba che kayo ri mo ajani.